kábíyèsí sá ẹlẹ́sà gàjí Ìsàlẹ Òsì Ìbàdàn Màjídì ẹ ti rántí èmi mo tẹ̀lé àwọn olóyè wá síbi ìyàwó sílífà lẹ́kọ̀ọ́ ẹ ti rántí bàbá ẹ ti rántí mo kànú Aláròyé ni wọ́n láàfin yín jóná ẹgbẹ́ ẹ̀lẹ́ ilé ọba tó jó àmọ́ mo wá ń gbọ́ fìrìfìrì wọn láwọn ará afẹ́ làwọn lọ́wọ́ sí kìíní kábíyèsí ẹ mọ̀ rọra bàbá ẹ mọ̀ rọra ní tí mo tẹ̀ tún wá gbọ́ ní ìsìn ìkábẹ́nu sùútì nínú àwọn ọmọ ọ̀fẹ́ òun ó tún wá ní o àrá làwọn tún rán bọ̀ bàbá àrá ni o àrá burúkú yìí ni o kódà gan wọ́n ní àrá ọ̀hún gan ó ti fẹ́ wọ̀ ìlú Èkó tán báyìí o ọ̀pọ̀lọpọ̀ ó dọ̀pù wèrè kan tó dìmú ní rìdíìmù o bàbá ẹ mọ̀ sùn yàrá o ẹ lè sùn gbàgede tàbáàrin ọjà tẹ́jọ́sọ Òṣòdì náà dáa ọjọ́ Òṣòdì dáa bàbá ẹ mọ̀ sùn yàrá ẹjọ́ o mo sọ o.